Kasongo ye Mombali nanga Kasongo mbona we Songa libala oh ye Kasongo mbona we Mombali nanga pèsè lọ́wọ́ tẹ̀yìn náà ń gbọ́n bá bígbà ṣe pé gbá nǹkan mú ọwọ́ yóò dúró lójú kan. bára bá ń ka ọ̀rọ̀ kan ni o ayọ̀ ọmọ bá ń gbà mo débi o wọn sẹ́fẹ̀ nǹkan tí ó bà mí nú jẹ́ o tó wégele bí ẹ ń sòsù ká. mo rò para yín ọ̀yà ẹ̀ mọ́ tí ń ṣe yín. òfin jà báyà ni. iná òye wé rẹ̀ ara yín ọ̀sán. èmi. ó dára sí. ó dàbọ̀. ìwọ ni tí wọ́n mi kò rí yẹn rí. ẹ̀ka. àti sa omele ẹgbẹ́ àtọkọ rẹ nìkan ló yé ọkùnrin ni mo ń sọ náà àbúrò mi gbá yàtì gbogbo bí àbúrò mi ṣe ń ju bọ́ọ̀lù sí ọwọ́ lọ fọwọ́ tì í ta kò rí gbò kó mọ́ra sí lọ́nà ìyàbọ̀ fi wọ́n lẹ̀ wọ́n lé sọ wárí látòní lọ wọ́n bẹ̀rẹ̀ sí polongo kiri pé ìyàwó mi ti bímọ ẹjọ́ bímọ